gangan. Òkú ọdún òkú yèédún, òkú ayẹyẹ pé orí ká ọdún láyé. Mo ní kó mọ̀ gbóhùn lẹ́nu mi, èmi ọmọ Bóníkẹ́ Akéwì ní kí ọ ní gbèjè gbẹjọ. Àrídùnnú mi ní sọjọ́ bí lónìí, ìgbà ọdún kan ní lágbára Ọlọ́run ọba. Mo ní lọ́jọ́ tẹ́bí bá wá palẹ̀ òní sí nílé, lọ́jọ́ tọ́nà bá fẹ́ wẹ̀wẹ̀ jẹ́ òní òde ìbànújẹ́. Ìkẹ́ àtọ́lá àná bí mo mọ̀ kó mọ̀ tẹ̀lé ọ̀rìn káàkiri, jálajàla ìlú kó mọ̀ ṣàtọ̀nà rẹ̀ níbi gbogbo. Jẹ́ ẹ̀sìn ọ̀rẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́. Ìpòyí Ọ̀sà ooo, ọmọ àfòṣòro òṣòwọ̀n ẹ̀bọ Ìbàdàn Mẹ́sàn-án nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá olólùgbò kẹ̀yìn lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ṣé bẹ́ẹ̀ ni lọ́ọ́ máa jẹgbẹ́jẹ ìkarahun nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àrídùnnú ló jẹ́ fún bàbá rẹ̀ àti màmá rẹ̀, onídàrí sunkún láéláé. Wọ́n ní òkú àdúró tì mí lọ́jọ́ gbogbo, ọjà tó fi pọn mi ò kúkú ní jábọ́ lágbára Ọlọ́run ọba. Tán bá níta ní kọrin ewì ìlàtẹ̀ kan.